tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pákí kò wọ́n rárá tá bá ti mówó kékeré dọ́jà a máa ra nǹkan tá máa rà nínú oko ṣùgbọ́n ní ìsìn tẹ́bà níbi 50,000 ọjà tá ra 15,000 náírà 50,000 sí tẹ́lẹ̀ tá bá lọ sóko tá bá ń bọ̀ kò sí pé wọ́n máa dá wa dúró lójú ọ̀nà pé àfi kẹ́ wá san owó òwe kẹ́ tó lè bọ́ ta ṣùgbọ́n ní ìsìn tó bá ti mú yín tẹ́ bá kọjá ní títì tí ò bá ti ń ṣe pé bóyá ẹ lọ oko etí ilé yín a ní àfi kẹ́ wá sanwó kẹ́ wá san bíi 1,000 bẹ́ẹ̀ bá san ó dín kó máa fi a ní tíkẹ́ẹ̀tì a ní àwọn ìjọba kan lójú ọ̀nà tẹ̀ kún ó ṣe ẹlẹ̀ ńbẹ̀ yẹn wọ́n kó àgbègbè wa lókè báyìí a ní àwọn ìjọba kan ní kákan gba owó lọ́wọ́ wa tọ́ọ̀bà tó ní mọ́tò bá sanwó yẹn a ní owó ẹrù tábà sanwó yẹn wọn ní jẹ́ ká lọ nǹkan tá àti ẹ̀ ń kojú ní nàìjíríà yóò ti pọ̀ ju ẹmí wa lọ. àwọn ìjọba tá a ní ìsìn alájẹbánu ni wọn àwọn èèyàn gan fúnra wa tó bá yẹ pé a ní ìpinnu ìgbà kan ìpinnu wà ní ìsìn kò sí ìpinnu mọ ìgbà tí mo fi sọ pé ìpinnu wà yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bá ní wọ́n fẹ́ ṣe ìdìbò ṣé mo lè sọ̀rọ̀ nípa ìdìbò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá sọ pé wọ́n fẹ́ ṣe ìdìbò wípé o ẹ wá lọ dìbò fún lágbájá o ẹ wá lọ dìbò fún tẹ̀mẹ̀dọ́ tó máa gbé ráìsì wà gbé nǹkan kan wá èmi ní àwọn tó jẹ́ pé nínú abílẹ̀ yìí tó jẹ́ pé àwọn bàbá yẹn máa sọ fún wọn pé àwọn ò tọ́jú ọ̀la wọn ṣó ti yé yín débi pé ìtumọ̀ tó fi sọ fún wọn pé àwọn ò tọ́jú ọ̀la wọn ni pé débi pé tí ẹnìkan bá wà ńbẹ tó bá ṣe yánmayàmá wọn á mọ bí wọn ṣe máa pètò pèrò àti gbé kúrò ńbẹ ṣùgbọ́n ní ìsìn gbogbo nǹkan tá a dẹ̀ ń ṣe kò sí aláṣẹ mọ́ fún ara wa la dẹ̀ ń pàṣẹ ara wa gàgà àwọn ìjọba wa wọn kàn fìyà jẹ àwa tí a náwó lọ́wọ́ tó jẹ́ pé a kàn ṣọ́gùn fún ara wa lórílẹ̀‐èdè tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ní ẹ̀kọ́ ọ̀fẹ́ wà ní ìsìn kò sí ẹ̀kọ́ ọ̀fẹ́ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ ọmọ máa gba ìwé ọ̀fẹ́ ó máa gba gbogbo ọ̀fẹ́ wọn kàn máa ṣe ọ̀fun alórí orí tv ni pé ẹ̀kọ́ ọ̀fẹ́ wà o ọmọ ń gba ìwé ọ̀fẹ́ o ọmọ ń ṣe kinní kan ṣùgbọ́n ní ìsìn wọn ti yọ gbogbo yẹn kúrò débi pé òbí tí ó bá máa rán ọmọ lọ skul ní ìsìn pé a rán ọmọ lọ gọ́fúmẹ́ǹtì tó bá náwó lọ́wọ́ ọmọ ẹ ò lè lọ nítorí a náwó kinní kan pta owó pta tó ti ń gba 300 tẹ́lẹ̀ wọ́n sọ kẹrẹkẹrẹkẹrẹ wọ́n sọ di 1-1 láti ibẹ̀ lọ wọ́n ní owó wáyẹ́kì à ń sanwó wáyẹ́kì fún ọ skul tẹ́lẹ̀ ní ìsìn a ti sanwó wáyẹ́kì tí kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá tó jẹ́ pé gbogbo nǹkan èèyàn kàn fi ara ni wá àti jẹun àti rán ọmọ lọ skul kò yí sí débi pé ẹni tó ti ní ó tún di pé tó tún padà sí inú fúlẹ́ẹ̀jì ẹ̀ pẹ̀lú ìnira eléyìí tọ́ bá máa ṣe àfikẹ́ sanwó lé lórí tẹ́ bá máa ṣe eléyìí àfikẹ́ sanwó lé lórí òní tá bá náà gbé gàrí ìkó ń bí báyìí nísìnyí pé a gbé lọ sọ́jà onímọ́tò máa gbowó tẹ́ bá gbé dọ́jà àwọn oníwèé máa jáwèé lé lórí ọ̀tọ̀ labulẹ̀ máa bú títí ẹ̀ ẹ jọ gbawó la fẹ́ ṣe yẹn dà gbawó la fẹ́ jèrè lórí ọjà tá náà gbé kalẹ̀ ì nàìjíríà wa yìí ọlọ́run nìkan ló lè gbàkóso ló lè kó sọ́wọ́n ìjọba wa nínú kò sí ìjọba mọ́ àwa gbọ́nra fúnra wa la dẹ̀ ń ṣèjọba ara wa a kàn máa gbọ́ pé wọ́n ń gbowó ń bì kan wọ́n ń ṣe gbáǹbì kan wọ́n ń ṣe kókó ń bì kan kò tùyàn lára ìjọba tá à ń lò báyìí kò tiẹ̀ sí ìtura nú ẹ̀ rárá ìjọba àníra láwa kò dàbí ti tẹ́lẹ̀ tó jẹ́ pé tẹ bá mówó kékeré tẹ bá fún ọmọ ní ₦50 lọ sí skul tẹ́lẹ̀ ó dà owó ọmọ ìgbà ₦50 yìí o ₦50 yìí kò jẹun nínú ẹ o kò mú ṣẹ́ńjì wálé ní ìsìn tẹ bá fún wọn lọ́dẹ̀dẹ̀ àwọn máa jẹ́ kó máa yé yín pé ₦100 yẹn kò yú àwọn tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ àdẹ̀sọ́pà níjọba níjọba o kò sí ìjọba rárá fún wa wọ́n kàn fi ìyà jẹ wá fúnra wa tá a máa sọ pé a máa lọ jìyà nínú oko a máa ṣiṣẹ́ a máa ṣe gbogbo ẹ̀ jáde tá a bá tún wá gbé kinní ọ̀hún tọ́jà tó yẹ ká rí ta àní rí ta wọ́n máa sọ gbogbo ẹ̀ di ọ̀wọ́n tẹ́ ẹ bá sanwó ẹ lọ ọlọ́run nìkan la fọ̀rọ̀ wọn lé lọ́wọ́.